jókòó Felix Olúṣọlá Akínríbídó ìlú Fẹ́mi Ìlóye wan gbéra ní ilẹ̀ òdìdè pírípírípírí lólobóńtì ọdún rẹ̀ lóde lónìí o ọdún bá dé ọlọ́dún máa ń mọ̀dún rẹ̀ lọ́dún ni kógógógó lòun agogo ń rò dùgbẹ́dùgbẹ́ lòun akérègbè alágbèékẹ́ mórí bá kí ibà mi kó máa tẹ̀ ibà kọ́dá yé o ibà ṣẹ̀dá ọ̀run àdánimọ̀mọ̀ gbàgbé ẹni ọba tó fún mi lóhun ẹnu baálé ìwà ẹgbẹ́ òjòkòrò ìlú Fẹ́mi Ìlóye wan ṣebí wọn ló mú mi bọ́ sí gbàgede Felix ọlọ́jọ́ ìbí ọmọ Akínríbídó bàbá mi ẹ má mọ̀ bínú pé mo bá yín lóye mo pè kí lórúkọ orúkọ làmí pé lọ́ba o orúkọ làmí pé ládéládé o ọdún yìí ló dé lájẹ́ yìí bí wọ́n ṣe ń kọ̀ọ̀bá nílé bí wọ́n ṣe ń kọ̀ọ̀bá lóko àṣẹ ìṣàmọ́dún adún àyọ̀lẹ́ ó sì mọ̀ ṣe kórìjẹ́ gbó nínú ayé kórìjẹ́ ṣàmọ́dúnmọ́dún o bàbá mi Felix pé ayé lẹ̀ ó mọ̀ báwọn jẹ́ o ẹ ò ní báwọn jẹ́ pé tọrọ alákejì níbi tútù là ń balẹ̀ olúwẹ̀rí ilé ayé yìí máa tutù fowó ilé ayé yìí máa tutù fọlá kó máa tutù fún fọkànbalẹ̀ àìkú tí ń ṣe bá a lẹ̀ ọ̀rọ̀ o ẹ ò ní ṣòfò ọmọ láyé ẹ ò ní róhùn gbé sọnù bí òrò ṣe bí ọmọ ìṣù ọmọ àjíṣọ́ fún yín jẹ́ àwọn ọmọ olóró mi wá o wọ́n ní olúwa kẹ́mi dákun báwa kí bàbá wa igi lẹ́yìn ọba wa ni àdúró sí i adé orí màmá wa ni baálé ìwà ìfẹ́ òjòkòrò ìlú Fẹ́mi Ìlóye wà dá mi lóhùn ìwọ ni mo ń ké sí bàbá olúwa tó yí o bàbá Michael bàbá Anthony adé orí Gbémisọ́lá o níròǹgbé sọmi tí ó ṣe bí ọmọ Akínríbídó ẹ̀sà òpin lílọ ọdílé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ Oǹdó èkì mọ̀ fún ọmọ rẹ̀ ń jàjà o Oǹdó bẹ́ẹ̀ bá lẹ́yìn òní jájá mọ́ ọjà jálẹ̀ ó máa pè yípo dọ́là Oǹdó kan ò gbọ́dọ̀ déwé ẹran bẹ́ẹ̀ ni wọn ò gbọ́dọ̀ tún gbogbo bẹ̀wò ìrèmọ̀gún nìyẹn ọmọ òrònìrè ìrèmọ̀gún ọmọ rọ́wọ́rọ́wọ́ ó já alágbẹ̀dẹ̀ ò bá rọwọ́ àbíjá alágbẹ̀dẹ̀ ò bá rọwọ́ rọ wàá máa wí wọn máa rò lọ́nà oko wọn ní ṣe bálágbẹ̀dẹ̀ ló ń rọrin àgbẹ̀rókòrókò kò jẹ́ ń gbòkìtì ọkàn ìrọ̀lẹ́ tí ń bọ̀ ẹ̀ ò bá ń bọ́kọ́ wa èmi ò ní báyìí ṣùgbọ́n bí ń bá ń bọ̀ lọ́nà oko ìrèmọ̀gún nìyẹn o ìrèmọ̀gún ni wọ́n ń kírun àwọn bàbá tẹ̀yìn ṣe báyìí lọ́mọ àdọ́kọ níbi owó ń gbèsò ẹ̀yìn lọ́mọ àdọ́kọ lórí ìlàwé kíyànrin má mọ̀ bọ́dà sí ni èkímọ̀gún ni iyo èkímọ̀gún ni iyo ẹ̀yìn lọ́mọ aláìlágbẹ̀dẹ̀ ọmọ akórìtún níran àgbẹ̀ roko.